ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر أما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث صدق الله مولانا العظيم. الله أكبر. má bọ̀ má ì lọ. bàbá wa ládùn nìyẹn sí wọ́n ní wọn àti ìmọ̀ jẹjẹkújẹ ohun yẹn clear dáadáa. wọ́n mú wa lọ Saudi wọ́n tún dá wa padà wá. ó yá ìwọ náà wàá dùn wọ́n nú wọ́n náà máa fi yẹn dà níyàn. kọ́lọ̀ ń sọ ọmọ tèmi náà lọ́mọ tí wọ́n máa pè báyìí lójú agbo. lẹ́ẹ̀kan náà àníyàn kan náà nù ní. bá a ṣe ń dá níyàn ni ẹja máa mọ́ rẹ̀ wá máa lẹ́ẹ̀kan náà. mú àdúrà wá bẹ́ẹ̀. ara àwọn oríire tá a wá rà ní àyínú ni. bá a ṣe ń dìde tá ń lọ tá ń bọ̀ nì láhàn àwọn àgbàlagbà wọn là ní máa gbélé wòran tá a lọ lọ́wọ́ sí pẹ̀lú wa. à ń tà wá fún náà bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn à ń tà wá fún náà ni. Masha Allah. Safa Maruwa Jubáhùn náà lọ. Masha Allah. Allah. Ẹ jẹ́ á dìde ní kíákíá lẹ́ẹ̀kan náà ká yẹ Kùránì sí. Bẹ́ẹ̀ sí. Masha Allah. Naam. Àwa lọ́wọ́ fún ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn